Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ níbikíbi tí ẹ bá ti ń gbọ́ mi tí ẹ sì ń wò mí. Orúkọ mi ò yípadà, Adéọlá ọmọ Akíntayọ̀ náà ni orúkọ mi. Èmi ni atọ́kùn ètò yín, ètò wa ọ̀rọ̀ kàsì old words, ọ̀rọ̀ kàsì níbi tí a ti máa gbé àwọn ọ̀rọ̀ tó dàbí ẹni pé wọ́n ti ń kásẹ̀ ńlẹ̀ àwọn Yorùbá tí à ń pè wọ́n lóde òní pẹ̀lú èdè Gẹ̀ẹ́sì yẹ̀wò nítorí àwọn ọmọ òde òní tí wọn ò fi gbogbo ara gbọ́ Yorùbá. Ọ̀rọ̀ àkọ́kọ́ tí a ó máa gbé yẹ̀wò lónìí ni àgàtè. Àgàtè. Kí ni a mọ̀ sí àgàtè? Kí ni wọ́n ń pè ní àgàtè? Tábìlì ló ń jẹ́ bẹ́ẹ̀. Tábìlì. Table. Tábìlì ó ní àgàtè. Ọ̀rọ̀ mìíràn tí a máa tún gbé yẹ̀wò ni jìnísà. Jìnísà. Kí ni wọ́n ń pè ní jìnísà? Sàárè. Grave. Jìnísà, sàárè, grave. Bákan náà ni a ó tún máa gbé itẹ́ òkú tí a tún máa ń pè ní ìtẹ́kù yẹ̀wò. Kí ni ìtẹ́kù? Ibojì òkú, graveyard. Ibojì òkú, graveyard, ibi tí wọ́n máa ń sin àwọn òkú sí. Àwọn ọ̀rọ̀ tí a gbé yẹ̀wò lónìí ni àgàtè. Àgàtè tí ó ń jẹ́ tábìlì, table. Àgàtè, tábìlì, table. Bákan náà ni a gbé jìnísà yẹ̀wò. Jìnísà tí a tún mọ̀ sí sàárè. Grave. Jìnísà, sàárè, grave. Bákan náà ni a gbé itẹ́ òkú yẹ̀wò. Itẹ́ òkú, ìtẹ́kù tí a tún mọ̀ sí ibojì òkú. Burial ground níbi tí wọ́n máa ń sin àwọn òkú sí. Ogún jìnísà àbí sàárè àbí tẹ́kù kò ní jẹ́ tìkọ̀ọ̀kan wa ní ìsìn. A gbó, a tọ́, a fọwọ́ páú, a fèrègì jobi. Gbogbo ohun tí Elédùà rán wa wá sáyé láti ṣe lágbára Ọlọ́run òun ni a máa ṣe ká tó filẹ̀ bora bí aṣọ. A ní rí jù báyìí lọ lónìí. Ẹ jọ̀ọ́ ẹ bá mi share rẹ̀, kẹ́ ẹ bá mi like ẹ̀ kó lè lọ káàkiri kó tó dìgbà míì. Ire lójú owó rí, ire lójú owó màá rí nígbà gbogbo. Ó dìgbà.